Praise the Lord. Hallelujah, hallelujah. Hallelujah, hallelujah. Hallelujah, hallelujah. Orin ayọ̀ ló jẹ́. Akọrin hallelujah sí Ọlọ́run gbogbo àpèpẹ̀kun ayé, sí Olúwa wa, Ọlọ́run wa, olùgbàlà wa àti olùfẹ́ ọkàn wa. Ẹni tó dá ẹ̀mí wa sí láti rí ọ̀sẹ̀ kínní nínú oṣù kẹfà ọdún. Bí eré bí àwàdà, ọdún 2021 máa ń lọ nìyẹn. Má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọnù nínú ọdún náà. A ò fi yọ̀ wọ́n, a gbé Ọlọ́run ga ni. Ẹni tó dá wa sí nínú àánú rẹ̀ àti ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ̀ ló fi dé mi àti wọ́ sí. Ògo ni fún Ọlọ́run. Èmi ni olùṣọ́ àgùntàn obìnrin E.M. Ọládìméjì. Mo kí yín káàbọ̀ fún ìsìn tòní ní ilé ìjọsìn The Love of Old Evangelical Church. Èyí tí a pè Yorùbá rẹ̀ ní pé ìjọ oníhìnrere ìfẹ́ ìgbàanì. Mo gbàdúrà lẹ́ni pé Olúwa yóò bá ayé yín pàdé ní ìkóríta gan tí Ọlọ́run tí ẹ ti nílò rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò wá ààyè fún ara rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ńlá Jésù. Ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìyanu á gbé yín ga, ṣe yín lọ́ba. A fi ògo àti ọlá, ọpẹ́ àti ìyìn fún orúkọ yín. Ẹ mà ṣe o Ọlọ́run wa pé ìgbà gbogbo lẹ̀ ń gbọ́ tiwa. Olúwa gba ọpẹ́ wa. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dí wa lọ́wọ́, tó lè sọ wá di ohun ríra níwájú yín, tó lè dàbí àkísà ẹlẹ́gbin, mo bẹ̀bẹ̀ fún ẹ̀jẹ̀ tó ń sàn ní Kámfárì. Nípa ẹ̀jẹ̀ rẹ Olúwa fọ̀ wá mọ́, kí ẹ̀jẹ̀ náà kó ṣe rere fún wa. Fi àánú gbà wá, kó sì dáríjì wá. Jẹ́ ká rí Ọlọ́run, jẹ́ ká rí ọ fún ìgbàlà, jẹ́ ká rí ọ fún ìṣẹ́gun, jẹ́ ká rí ọ fún ìyanu ńlá, jẹ́ ká rí ọ pé o bá wa ṣe èyí tí ayé rò pé kò ṣeé ṣe láyé wa mọ́, nítorí orúkọ rẹ. O ṣé torí pé o ti gbọ́ tiwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord. Àkọlé ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ lónìí ni èyí: nítorí orúkọ rẹ̀ apá kejì. Nítorí orúkọ rẹ̀ apá kejì. For his name's sake part 2, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti bù sí. Ibi kíkà táwọ́kà náà dẹ̀ ní ìwé Ìsíkẹ́ẹ̀lì lórí 20 ẹsẹ̀ 9. Ìwé Ìsíkẹ́ẹ̀lì lórí 20 ẹsẹ̀ 9. Kí ló ti wí? Ṣùgbọ́n mo ṣiṣẹ́ nítorí orúkọ mi. Yes. Kí ó má bàa bàjẹ́ níwájú àwọn kèfèrí. Láàrin ẹni tí wọ́n wà lójú ẹni tí mo sọ ara mi di mímọ̀ fún wọn ní mímú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Yes. Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀. Tí a bá wò ó, nítorí orúkọ Ọlọ́run, ó jẹ́ ohun tí Ọlọ́run dúró fún. O ò lè mú Ọlọ́run kúrò, o ò lè mú orúkọ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ kúrò lára rẹ̀. So mọ̀ pé wọ́n lórúkọ ń ro ni orí kì í ròyàn. Orúkọ èèyàn míì, ohun tí orúkọ rẹ̀ dúró fún, ìwà rẹ̀ ni ó jẹ́ kí orúkọ rẹ̀ ní ìtumọ̀. Iṣẹ́ rẹ̀ ni ó jẹ́ kí orúkọ rẹ̀ ní ìtumọ̀. Ṣùgbọ́n ní ti Ọlọ́run yìí, àwọn èèyàn máa ń hu àwọn onírúurú ìwà búburú nítorí orúkọ wọn. Orúkọ Ọlọ́run dúró fún ohun tí nítorí orúkọ rẹ̀ ó dúró fún òkìkí ohun tí orúkọ rẹ̀ jẹ́, tí ò dẹ̀ ní gbà láàyè rárá kó di ohun tá à ń wọ́ nílẹ̀ láàrin àwọn aláìgbàgbọ́, kí ayé kó fi béèrè pé níbo ni Ọlọ́run wá wà. Bẹ́ẹ̀ náà ló ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn. Mo fẹ́ gbọ́ ohun tí ìwé Sámúẹ́lì kínní orí 12 ẹsẹ̀ 22 wí. Ìtorí pé Ọlọ́run ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nítorí orúkọ rẹ̀ fún wa. Ìwé Sámúẹ́lì kínní orí 12 ẹsẹ̀ 22. Ó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tiwọn. Ó lòun mú wọn kúrò nílẹ̀ Íjíbítì. Ẹ má gbàgbé nígbà tí wọ́n kúrò nílẹ̀ Íjíbítì tí wọ́n ń bọ̀, t'Olúwa fẹ́ pa gbogbo wọn run nígbà tí wọ́n yá ère fún ara wọn. Bó ṣe sọ pé àwọn aláìgbàgbọ́ gbọ́, àwọn ará Íjíbítì gbogbo wọn á gbọ́ pé ò lè mú wọn débi òun ọlọ́mọ ló ṣe pa wọn lágbèjù. Ọlọ́run dẹ̀ gbọ́ nítorí orúkọ rẹ̀. Ẹ jẹ́ kí n gbọ́ tó wí. Nítorí tí Olúwa kì yóò kọ̀ àwọn ènìyàn rẹ̀ sílẹ̀. Olúwa ò ní kọ̀ wá sílẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn rẹ̀ láéláé. Nítorí orúkọ rẹ̀, kì í ṣe nítorí nǹkan míì, nítorí orúkọ rẹ̀ mímọ́. Nítorí pé ó wu Olúwa. Ó wu Olúwa láti fi yín ṣe ènìyàn rẹ̀. So mọ̀ pé èmi àti ìwọ tá a jẹ́ ènìyàn Ọlọ́run, ìwọ tó ti fayé ẹ̀ fún Jésù tó ti gbà, ó wù ú láti fi wá ṣe ènìyàn rẹ̀. Ìwọ tó dẹ̀ ń gbọ́ mi gan tó ṣe tán láti jẹ́ kan nú àwọn èèyàn rẹ̀, ó wu Ọlọ́run ni láti sọ ọ́ di àwọn èèyàn rẹ̀. Jẹ́ kí n tiẹ̀ kúkú sọ fún ọ pé Ọlọ́run ò dá iṣẹ́ ọwọ́ rẹ̀ kan fún ìyà àti ìparun. Ṣùgbọ́n àwọn ọmọ aláìgbọràn, àwọn tá a ké fún tí wọn ò gbà, àwọn ni ẹ̀yàn ìparun fúnra wọn. Bí Ọlọ́run ti ṣe ohun ńlá nítorí orúkọ rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, ó tún ṣe bẹ́ẹ̀ lénìí fún gbogbo onígbàgbọ́ tó bá gbàgbọ́ nínú orúkọ rẹ̀.
fún gbogbo ọmọ lẹ́yìn rẹ̀ tó bá dúró. Àdúrà mi ni èyí pé gbogbo tí ayé sọ pé kò ṣeé ṣe, gbogbo ibi tí àwa gan ti sọ̀rètí nù pé kò sí ọ̀nà àbáyọ mọ́, nítorí orúkọ rẹ̀ á di ṣíṣe fún wa ní orúkọ Jésù. Mo wá fẹ́ kẹ́ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn nǹkan díẹ̀ wọ̀nyí. A ò lè sọ tán tó Olúwa ṣe nítorí orúkọ rẹ̀, ṣùgbọ́n jẹ́ kí n sọ àwọn díẹ̀ wọ̀nyí tí Olúwa ṣe nítorí orúkọ rẹ̀, torí kó ka èmi àti ìwọ mọ́ ènìyàn rẹ̀. Ìkíní, òun ló fún wa ní ìyè, ó fún wa ní ẹ̀mí ìyè. Nínú ìwé Genesis chapter 2 verse 7, nígbà tó ń mọ ènìyàn tán, Bíbélì sọ fún mi pé ó sì mí ìmí ìyè sí wọn, ìgbà yẹn la di alààyè. Olúwa ló fún wa ní ẹ̀mí ìyè. Tá a bá rí ibi tí ayé rẹ ti dé ìkórìtà kò sí ìyè, tá a bá rí ibi tí wọ́n gan ti gbà pé kó kú ló yẹ, tá a bá rí ibi tí wọ́n gan ti gbà pé ó jámọ́ nǹkan kan mọ́ láàrin ènìyàn, láàrin ẹbí, mo sọ tẹ́lẹ̀ nítorí orúkọ rẹ̀, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yá gba ẹ̀mí ìyè. Kì í wá ṣèyẹn nìkan, nígbà tó ayé tí ò nítumọ̀, nínú Genesis 1:1 títí dé verse 3, wọ́n ní àtètèkọ́ṣe ó dọ̀run ayé, ó sì wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì bolẹ̀ ní ojú ibú, ẹ̀mí Ọlọ́run sì rá bàbà lójú omi. Olúwa wá pàṣẹ ohun kan pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Mo gbénú Kristi sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ sínú ayé rẹ̀, níbi tí ayé rẹ̀ ò ti ní ìtumọ̀ mọ́, tàbí ayé ọmọ rẹ̀ ti di jújú, ó ń pàwọ́ gan lẹ́kún lójoojúmọ́, ó ń para àdúgbò lẹ́kún, ó ń tì ọ́ lójú. Ayé ti ń béèrè pé bó ló ṣe ṣe, wọ́n tiẹ̀ ti ń dá ọ lẹ́bi lórí tó jẹ̀bi lé lórí. Mo sọ tẹ́lẹ̀, àṣẹ orúkọ rẹ̀ tó dá ayé nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀ yẹn, tó fi ìtumọ̀ fún ayé, kó fi ìtumọ̀ fún ayé rẹ̀, kó fi ìtumọ̀ fún ayé ọmọ náà, kí ayé ọmọ náà bẹ̀rẹ̀ sí gbé ayọ̀ jáde fún ọ ní orúkọ ńlá Jésù Kristi. Kí n tó wá ṣèyẹn nìkan, ní Psalm 115 verse 16, Olúwa ó sọ fún àmì pé ọ̀run, àní àwọn ọ̀run ó ní ti Ọlọ́run, ṣùgbọ́n ilẹ̀ ayé ló fi fún ènìyàn láti gbé. Nínú àní ọ̀run ní ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Ní ti ayé tó fi fún àwọn ọmọ ènìyàn láti gbé yẹn, ohun tí èmi sọ rè, nítorí orúkọ rẹ̀ ni, kì í ṣe nítorí ìbí rẹ̀, kì í ṣe torí pé o kàwé, kì í ṣe torí pé o lówó, kì í ṣe torí pé o jẹ́ nǹkan kan, kì í ṣe torí pé o mọ̀ ṣe. Olúwa fi agbára àti oore ọ̀fẹ́ fún ọ láti ṣe rere lórí ilẹ̀ ayé. A fi fún èmi náà láti ṣe rere, a fi fún irú ọmọ wa láti ṣe rere, fún iye ọkàn tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, agbára àti gbélé ayé yẹn pẹ̀lú ìyè, pẹ̀lú ìṣerere àti mú àyànmọ́ṣẹ́, k'Olúwa kó gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́, òun náà lókan náà tó fún ẹ̀mí ìyè fún wa yìí, ó ní ò jẹ́ kí a ti mú wa lọ ní ìdajì ayé wa. Kí ni Psalm 102 verse 24 wí? Psalm 102 verse 24 ó sọ gangan fún wa. Dáfídì ló kígbe ńgbà tiẹ̀. Ọlọ́run mi, má ṣe mú mi kúrò ní agbede méjì ọjọ́ mi. Má ṣe mú mi kúrò ní agbede méjì ọjọ́ mi. Láti ìrandíran mi. Ní ọdún rẹ, láti ìrandíran ní ọdún rẹ. Mo dúró lórí Kristi àpáta, ìpìlẹ̀ mìíràn ìyanrìn ni, àtèmi àti ìwọ tó ń gbọ́ mi yìí, àti ìdílé wa kọ̀ọ̀kan, a ò ní lọ ní agbede méjì ọjọ́ ayé wa. A máa lo kíkún ayé wa ni. Má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ló ti kọjá lọ, ẹ ti ẹ̀ wo ọdún tá a wà yìí lásán, ọ̀pọ̀ ló ti kọjá lọ láì nírètí ọ̀run. Ọ̀pọ̀ kì í ṣe pé ẹ̀ṣẹ̀ wọn ló tó bẹ́ẹ̀ o, àánú ni èmi àti ìwọ rí gbà. Ọ̀pọ̀ gan ni a ti lọ láì fi ayé wọn fún Kristi, ọ̀pọ̀ ló ti lọ tí wọn ò múra sílẹ̀. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ní àkókò tó tiẹ̀ kíyèsára, ní àkókò ìjáfara rẹ, ẹ̀mí ẹ̀ ò ní sọnù lójijì. Olúwa yóò di ìwọ àti èmi mú lórúkọ Jésù ti Násárẹ́tì. Ohun tó fi ẹ̀mí ìyè fún wa yóò dá ẹ̀mí wa sí láti lo kíkún ọjọ́ wa. Ohun kejì ó ní pé ó mú ẹ̀gàn wa kúrò. It takes away reproach. Ó mú ẹ̀gàn wa kúrò. Ìgbà tí ẹ̀gàn ènìyàn, ọ̀rọ̀ tó ti táyé ti rò pé kò ṣeé ṣe mọ́, tí wọ́n ti ń béèrè pé báwo ló dẹ̀ ṣe wá rí báyìí, ẹ gbàdúrà ni, ẹ jáde sọ̀rọ̀ ara yín, díẹ̀ ọkùnrin ò tó, díẹ̀ obìnrin ò tó. Gbọ́, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, nítorí orúkọ rẹ̀ ni, kì í ṣe torí ohunkóhun. Ẹ̀gàn rẹ yẹn ó dògo lónìí, ẹ̀gàn rẹ yẹn ó di ògo, ìkáàánú rẹ di ijó, bẹ́ẹ̀ ni ẹkún rẹ sì di ẹ̀rín. Kí ni tọ́lọ́ Ọlọ́run sọ fún wa nígbà tí Olúwa mú ẹ̀gàn Rachel kúrò ní Genesis 30, 20 and 23? Kí ló ti wí ń bẹ̀?
Genesis chapter 30 verses 22 and 23 kí ló ti sọ. Ọlọ́run sì mọ̀ ti Rákélì. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run sì gbọ́ tirẹ̀. Yes. Ó sì ṣí ní inú. Yes. Ó sì yún. Ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Oh, Marsipulia Mantaida Selia. Gbogbo ìwọ tí ayé ti ròpin pé kò sí ọ̀nà fún ọ. Ọlọ́run kan náà ń bẹ láyé. Bákan náà ni Elizabeth sọ́ngbà tiẹ̀. Nínú Luke orí kìíní ẹsẹ̀ 25. Ó ní iye yìí ni iṣẹ́ ìyanu tí Olúwa ṣe fún mi tó mú ẹ̀gàn mi kúrò lójú ayé. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù. Ìyanu tí mú ẹ̀gàn kúrò, ìyanu tí pa ẹ̀gàn rẹ́, ìyanu tí sọ ẹ̀gàn di yẹ̀yẹ́, tí sọ ẹ̀gàn di ògo, tí mú kí ẹ̀gàn di tí a fi ń pọ́n nílé kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Mo wí lórúkọ Jésù ni. Mo gbé ẹnu mi wọ ẹ̀jẹ̀ Jésù mo fẹ̀yìntì àgbélébùú. Mo wá dúró lórí àṣẹ agbára àjíǹde. Mo sọ tẹ́lẹ̀ rẹ̀ wípé lónìí o ìkáàánú rẹ dijó, ẹ̀gàn rẹ yẹn ó di ògo mọ́ ọ lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹ́dí ọ̀nà kẹta. Ó ní igi ó fún wa ní ìwòsàn, ó fún wa ní ìwòsàn. Ìwé Jeremiah 8:22 sọ nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni Exodus 15:26, Jeremiah 8:2. Kò wá sí òjìyá ipò. Wòlíì Jeremiah ló kígbe ńgbà tí kò wá sí òjìyá ní Gileadi. Oníṣègùn kò wá sí níbẹ̀. Ṣé kò sí oníṣègùn mọ́ ń bẹ̀ ni? Èéṣe tí a kò fi ọ̀já di ọgbẹ́ ọmọbìnrin mi? Kí ló dé tá ò fi ọ̀já di ọgbẹ́ àwọn ọmọbìnrin mi? Ṣé kò wá sí olùwòsàn fún wa ni? Àwa ní olùwòsàn, òun náà ní Jésù Kristi. Agbára Jèhófà Ráfà rẹ̀ yóò sọ̀kalẹ̀ sínú ayé ẹni kọ̀ọ̀kan wa, yóò sì wù ẹ́ sàn kúrò nínú àìsàn tó lórúkọ, àwọn àìsàn búburú, diabetics, cancer, àwọn àìsàn tí ìgbóògùn, àwọn àìsàn tí ìtọ́jú òun tù lójú, àwọn àìsàn tí a ti sọra wọn di ìlú mọ̀ká, àti àwọn àìsàn tí a kò tilẹ̀ mọ̀ nípa rẹ̀, àwọn àìsàn tí àfọwọ́fà àti ìgbàlódé, àwọn àìsàn àwùjọ tí wọ́n dé bá wa like pandemic. Gbórúkọ Jésù Olúwa yóò ṣe ìwòsàn wa. Oh, Jèhófà Ráfà wa, ó ní èmi ni Olúwa Ọlọ́run tó mú ọ lára dá. Nínú Exodus 15:26 yẹn, ó ní Jèhófà Ráfà nípa agbára yìí, ó yá gba ìwòsàn rẹ. Ó kẹrin tí mo tó fẹ́ wò, ó náà ní wípé ó ló ń ṣaláàbò wa tó dẹ̀ ń pa wá mọ́. Nínú Psalm 121 verses 3-8, ó sọ nǹkan kan bẹ́ẹ̀. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó Òun yẹ̀. kò ní jẹ́ kẹ́sẹ̀ mi àtiwọ́ kó yẹ̀. Ẹni tí ń pa wọn kì yóò tòògbé. Bẹ́ẹ̀ ni àmì. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Kì í tòògbé o. Bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Òun kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọmọ kúrò ní ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ Àti títí láéláé. Ó ní aláàbò wa nítorí orúkọ rẹ̀ ni. Àwọn iṣẹ́ agbára tí Ọlọ́run ń ṣe nìyí. A ò lè dára wa sọ. Ìwọ ronú yí àwọn èèyàn tí wọ́n ti kọjá lọ. Wo àwọn tí wọ́n sùn ní ọdún tó kọjá nípa COVID-19, that worldwide pandemic. Wo àwọn tí wọ́n ti kọjá lọ lọ́wọ́ àwọn ìka ènìyàn apanilẹ́kúnjayé àti àwọn ẹ̀mí tó ń pòǹgbẹ ẹ̀jẹ̀. Àwọn ẹ̀mí tí ń pòǹgbẹ ẹ̀jẹ̀. Àwọn tí wọ́n fẹ́ dé ibi gíga, àwọn tí wọ́n fẹ́ dépò, àwọn tí wọ́n fẹ́ lówó, àwọn tí wọ́n fẹ́ ní ìní nípa fífi ẹ̀mí ènìyàn ṣòfò. Wo iye àwọn tó ti kọjá lọ nípa wọn. Àánú lèmi àti ìwọ́rí gbà. Ó wá ní kí n sọ fún ọ pé Olúwa yóò pa ọmọ níbi gbogbo. Bó ti pa àwọn ọmọ Jákọ́bù mọ́ ní Genesis 35:5. Ó ní Olúwa sì fi ẹ̀rù ọmọ Jákọ́bù sí àwọn tó yí wọn ká lára. Wọn ò lè ṣe nǹkan kan bí wọ́n ti ń lọ. Olúwa yóò fi ẹ̀rù rẹ̀ sí ikú àti àrùn lára. A ò ní kéèmí àtiwọ́ kúrú ní agbedegbede méjì ọjọ́ ayé wa, torí a ní agbára kan àti ọwọ́ ńlá kan èyí tó ń pa wá mọ́ nítorí orúkọ rẹ̀. Ohun kẹfà, òun ló ń mú ìrètí fún ibi tí ò ti sí ìrètí. Obìnrin opó 9 nínú ìwé Lúùkù orí kejì 12-15. Opó ni ọmọ kan ṣoṣo tó bí, ó dẹ̀ ti dàgbà. À ń ru òkú rẹ̀ jáde kúrò ní ìlú. Ibẹ̀ ni ẹ ti pàdé Jésù ní ẹsẹ̀ gbogbo ọ̀nà. Mo pàṣẹ lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ ayé rẹ kó pàdé Jésù lónìí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ, mi ò gbé kalẹ̀ nípa òdodo mi, ṣùgbọ́n mo ń sọ nítorí orúkọ Ọlọ́run. Mo ń sọ nítorí orúkọ Jésù tó borí gbogbo orúkọ. Kí ìṣòro ayé rẹ kó pàdé Jésù. Ibi tí ìrètí ti pin, tí kò sí ìrètí mọ́,
k'Olúwa kó dá ìrètí rẹ padà. Obìnrin yẹn ti sọ ìrètí nù ṣùgbọ́n Jésù fọwọ́ tó àga pósí náà, ó dẹ̀ ọmọkùnrin dídé, ó dẹ̀ fà lé ìyá rẹ̀ lọ́wọ́. Ìwọ wò bí ayọ̀ ọjọ́ yẹn yóò ti pọ̀ tó, ìwọ wò bí ìtùnú àti ayọ̀ àti ẹ̀rín ọjọ́ yẹn yóò ti pọ̀ tó nítorí lórí ọ̀rọ̀ ayé rẹ yìí tó dàbí ẹni pé kò sí ìrètí mọ́. Mo wí pé kí Jésù gbògo, Ọlọ́run Lásárù kó jáde sí ọ, kó dẹ̀ gbògo lórí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ń kéde ohun tó ń yí ohun tí ò ṣeé ṣe padà, irreversible, ohun tá a rò pé kò ṣeé ṣe mọ́. Ẹjá gbọ́n tí ìwé Sefanaya 3:19 sọ, òun ló máa ń yí padà. Ìwé Sefanaya chapter 3 verse 19. Kíyèsí nígbà náà ní ọjọ́ náà ni èmi yóò ṣe àwọn tí ń pọ́ ní ojú. gbogbo agbára tó ń pọ́ lójú Olúwa lóhùn ó ṣe wọ́n. Ó ní King James Version lo English ẹ̀ sọ pé I will undo. Olúwa yóò ṣe àtúnṣe wọn. Ó lóun ó gba tìrò là. Èmi yóò gba tìrò là. Yes. Èmi ó sì sa ẹni tí a lé jáde jọ. Gbogbo ìwọ tá ti lé jáde kúrò lórí ilẹ̀ ìní rẹ, tá ti lé jáde kúrò ní ọkọ, tá ti lé jáde kúrò lórí ìṣerere rẹ, gbogbo àwọn tí àwọn alágbára ayé ti fi ẹ̀tọ́ rẹ dù ọ́, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, Olúwa kó gbà padà fún ọ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kó kọjá lọ sí orísun ìṣòro ayé rẹ, kó lọ ṣàwárí ohun rere tá ti gbà sọnù lọ́wọ́ rẹ, kó Olúwa kó dá padà fún ọ. Èmi ó sì sọ wọn di ẹni. Máa gbọ́, Olúwa ló wọ́n sọ ọdẹ ní ìyìn àti olókìkí ní gbogbo ilẹ̀ níbi tí a ti gàn ọ́, gbogbo bí a ti gàn ọ́, táyé sọ pé kí ni Dáúdà rẹ̀ ó dà, kí ni tó tún lè ṣe mọ́. Ìrètí rẹ̀ yóò padà sí rere, ayé yóò sì rí wípé alágbára nítorí orúkọ rẹ̀ ó ti gbà ọ́ lọ́wọ́ alágbára ayé. Báwo la ṣe lè pe orúkọ Jésù kó ṣiṣẹ́ fún wa? Ọ̀nà kínní ni pé o gbọ́dọ̀ ní Jésù nínú ayé rẹ̀. Kò sí ọ̀nà mi, kò sí àbùjá mi, kò sí àbùjá mi o ní láti ní Jésù nínú ayé rẹ̀. Ọ̀nà kejì, o ní láti béèrè fún àánú rẹ̀. Nínú ìwé Rome 9:16, ó ní kì í ṣe fún ẹni tó ń fẹ́ tàbí fún ẹni tó ń sáré, bí kò ṣe fún Ọlọ́run tó ń ṣàánú. Mo gbàdúrà o nílò àánú Ọlọ́run. Àánú Ọlọ́run nìkan ló lè gbà wá o. Àánú ni ìwo background, àánú ni ìka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn, àánú ni ìbéèrè fún ìgbìmọ̀ kó tó ṣe ní lóore. O nílò àánú Ọlọ́run. Ohun ẹ̀kẹta, o ní láti mọ ohun tó ń béèrè gan ní pàtó. Tá a bá wọnú ìwé Mark orí 51 and 52, Bartolomeu ké pe Jésù, bó dẹ̀ ti ké pé ó dọ́dọ̀ ó ní ẹ mú wá. Ìgbó mú dọ́dọ̀ rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdílọ́wọ́. Ó ní kí ló fẹ́ kémi ṣe fún ọ? Jésù rí kó fọ́jú ṣùgbọ́n kò mọ kí ló ń fẹ́. Jésù fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ pé ohun tí mo fẹ́ rè, ó ní mo fẹ́ kí èmi kó ríran. Ìgbàgbọ́ ẹ̀ mọ́ ẹ lára dá, ó dẹ̀ gba ìríran rẹ̀. Ohun ìkarùn-ún, o ní láti yin Ọlọ́run bó o tiẹ̀ tí ì rí tó béèrè gbà, kó o nígbàgbọ́ pé yóò ṣe. Ohun ìkẹfà, o ní láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dára sí ayé rẹ, profess positively to your life. Tá a bá kó ẹ̀kọ́ lára Rachel bẹ́ẹ̀ yẹn ní Genesis 30:24, ńgbà tó pe orúkọ ọmọ rẹ̀ ní Joseph, ó nítorí pé Ọlọ́run yóò tó fún mi ní ọmọkùnrin kan sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún un lọ́mọkùnrin kan sí. Tíwọ náà bá lè sọ àsọtẹ́lẹ̀ rere sínú ayé rẹ, á ṣe dandan kó dẹ̀ gbàgbọ́ pé bó ti wí bẹ́ẹ̀ náà ni yóò rí. Mo wá wí lórúkọ Jésù nítorí orúkọ rẹ̀, gbogbo tí ayé ní kò ṣeé ṣe mọ́ ó di ṣíṣe lẹ́ni o. Àṣẹ àjíǹde ni mo fi sọ, agbára orúkọ Jésù tó borí gbogbo orúkọ ni mo wí. Gbogbo tí ẹni kò sọ́nà mọ́, tí ayé ti ń gàn ọ́, tí wọ́n ti sọ ẹni dẹyẹpẹrẹ, lónìí ó yá gba ìṣelógo níbẹ̀. Kí Olúwa kó jọ ọ́ lójú, kó jọ èmi pẹ̀lú lójú, kí ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀. Gbogbo àwọn afiniṣẹ́lẹ́yà rẹ kan di ẹni ìtìjú ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. See you next week.